أفاق أني مشت أمامي الحياة وقالت لي هيا بنا وقلت له إلى هين أياتها الحياة وقالت إلى مدينة المستقبل أفاوني مدرو إلى أيوة قدا وجومي أيوة قدا وجومي أو بابلوري درو أو أصفومي أو نكا أو نتالة الوقوف أو نتو درو هي أو تو أو تبدو لأدام الله ẹda yi duro soju kan ẹni ba duro soju kan orisirisi egbin orisirisi adanwo ni o ma ba nbẹ ọrọ yẹ o dabi omi adagun ni gbogbo n tẹ wa nu dọti laye inu omi adagun lẹ ti ba o ni haya bi tẹ a ma lọ o ni mo wa bileere pe ila ayi iboni ka ma lọ ibo la lọ o wa dami lọ o ni ila madina ti le mustaqbal oni de a ma lo sibiti ojo waju o ti ka wa mo nu ore Allahu akbar ibi ta ti pade ore tojo waju ba de ibi ta nu olohun o ti ba wa to ba dola Allahu akbar afa lohun wa so fun emi bi mo ti wa yi nahkani al masih nahkani al masih oni mo ti rin fi madinatul madi ese mi ti bo nibi mo ti nbo lana irin ti mo rin titi deni ko sanfani kan be Allah latara ni ti mo rin deni ni ise to ati rin mi ma oni wa kalamat qadami as-sufu oni bi ti mo ti wa rin ni orisirisi apata ni mo ti fojugun mo ti fi bo ese mi na orisirisi ona orisirisi egun orisirisi igun ni mo ti temale ibi ta ti rin ta ti kila nwa asada awon orire awon wa dada awon wa ba nu olohun o ti gba wa ibi ti mo ti nwa eleyi mo ti rin gbogbo ese mi ti faya oni bi ta ti se eleyi wa hadat quwwati al-akabat oni be lagbara mi ti pin ki lo mu agbara mi pe akabatul hayat awon obstacle taye ma gbe ba ni eyan ba nwona giga gbogbo eni ba fe ga gbogbo eni ba fe ni lo si waju gbogbo eni ba nwa orire you mareti obstacle alijadu filijidi alijadu filijidi wale ihmanu filikasali fansabu tusibu an karibi gayatal amali ofe ga laye o si fe ragowo ko si nu suna olohun bi giga ba tin to be na ladanwo ma wa tori pe inti eni to ga ofi po laye ni oni awon ti mo ti koju o je ka gbara mi ko we out o so mi dole ibi ti mo wa nbo leleyi wa kalatul hayat oni aye wa down lohun ko wa so fun pe sir wala atakif but iri ina o ni duro ni sir ma lo wala atakif maduro fa inna alwukufa jabana kéèyàn ó dúó láyé àti kú ọgbọgba ni wọn ẹni bá ti dúó ti kú ni wọn ìsinmi ẹni ò bá ní nǹkan tó dojúkọ tó fẹ́ ṣe mọ́ tó dúó tó fọwọ́ lẹ́rán ibẹ̀ náà àsàrá ìlú ti bá mọ́bẹ̀ ẹ̀mí ò tí ì bọ́ lára ẹni aristotle nínú ọ̀rọ̀ tiẹ̀ ó ní life was defined according to movement life was defined according to what movement. What does not move is dead. Aye for it. No long fi so. No, what I can't can ram na bani Adam. Well, I can't ram na bani Adam. Amalina. Amalina. Fi barri wal bahri. Wa razaqnahu min al-tayyib.
ẹdá ọlọrun pọ ohun àwọn èèyàn ìkan ni wá àwọn àjọnú wà ńbẹ àwọn màlẹkà ẹdá kan ni ìran ẹyẹ oríṣiríṣi ló wá nínú ẹdá ọlọrun wa ìran ẹranko oríṣiríṣi ló wá nínú ẹdá ọlọrun wa ìran ẹja oríṣiríṣi ló wà nínú ẹdá ọlọrun wa àwọn ẹdá mi ń bẹ lábẹ́ ẹ̀pẹ̀ tá a fojú rí tó sì jẹ́dá ọlọrun wa ọlọrun wa ni bí gbogbo ẹdá èmi ọlọrun ti pọ̀ tó yìí wọn là kán ní karamuna bani adama ọlọrun yìí ẹdá mi tẹmí ọlọrun pọnlé jù ní gbogbo tí mo dá òun làwọn máa nẹbi adama. wọ́n ṣàbálẹ̀ náà fili bari waliba. wọ́n ṣàbálẹ̀ náà fili bari waliba. ọlọrun wa fẹ́ ṣàlàyé kí ni tí yóò fi já sí pé ní àwa la jẹ́ alákùnrin jù nínú àwọn ẹ̀dá ọlọ́run. ṣàbálẹ̀ náà fili bari waliba. ẹ wo ẹja nínú ẹ̀dá ọlọ́run ni nígbà tí ẹja bá kú nínú omi tó bá bọ́ sórí ilẹ̀ nígbà náà lẹ̀mí kú lára ẹ wo ẹyẹ nínú ẹ̀dá ọlọ́run ni òkè làwọn ti ń fò nígbà tó bá ṣèṣì fò wálẹ̀ nígbà náà ni catapult wó gbà. ẹ̀yà kò mọ́ lọ. gbogbo ẹ̀dá ọlọ́run yẹ́yẹ́ ààyè kan péré tọ́lọ́run ọba fi wọ́n sí òun náà ni wọ́n máa lò àmáwẹ̀ àwọn èèyàn àwọn ọmọ anábì ádámà a lè rìn lérí odò a lè fò lófurufú a lè rìn lérí ilẹ̀ ọlọ́run jẹ́ ká mọ̀ pé òun ò restrict wa sáàyè kan opportunity pé a ní movement láàyè kan bó sáàyè kan ó wá jẹ́ kí àpọ́nlé tiwa kó ju àwọn tó wà lójú kan. wọ́n fẹ́ kí ni ati. ẹni ò bá kú o. lójú kan náà. lójú kan náà nínú ẹ̀mí nínú ara ìyà tó kù nílẹ̀ wọn ni yóò máa wá bá. wọ́n fẹ́ bọ́ọ̀lì náà. àfààní sí wọlé àtẹ́kì. wọlé àtẹ́kì. fa ìnàlùkú fàjà bàánà wọ́n ní má dúró gbogbo orun tó ń kí sòrò káyé máa gbé wá tó o bá ń kojú má dúró ó máa lọ náà ni ó lè wẹ ẹyin wò ìdí tẹ̀yà fi ń wẹ ìwò ni pé kó o lè mọ̀ pé ah I have gone far àmọ́ má dúró fa ìnàlùkú fàjà bàánà ẹni dúró àtẹ̀ntó kú ọgbọgba ni wọn. ó ti sin òun ni ẹni dúró àtẹ̀ntó kú ọgbọgba ni wọn ó wá ní wọn náfà ilẹ̀ àmẹ́dí nàtìlẹ̀ mẹ́ẹ̀dì jaha alẹ tún wọn ṣàkáwà. ọmọ wo ni o ti kú o. wọn nàzà ilẹ̀ àmẹ́dí nàtìlẹ̀ mẹ́ẹ̀dì tẹ̀yẹ̀ bá ń torí ń tó ṣẹlẹ̀ sóhun lánàá tí o fẹ́ mọ́kàn kú o lánàá eléyìí ni máa fa àìláṣeyọrí ọmọ ẹ̀dá láyé jaha alẹ agbọ ni wọn ṣàkáwà ìsì máa fa orí ibú fún èèyàn torí tó o bá mẹ́mi kú o lánàá o ò ní concentrate sẹ́nu ibi tó la ó sì débẹ̀ náà ni bọ́lọ̀ ti ṣètò ayé ni o bá a fa ọba wo bá na ti rí tó wo bọ́lọ̀ ti ṣe ní àwọn náà máa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. lábí dò áyì tẹ̀lé lùkù lámúná kẹ bá dùn múná bí tẹ fà lè yẹ lè kọ́ kẹ. ẹ bàbá ń bá ń wílẹ̀ kan sí. lábí dò áyì tẹ̀lé lùkù lámúná kẹ. gbogbo wa a ṣàdúrà fún. bá a dùn múná bí tẹ fà lè yẹ lè kọ́ kẹ. ọlọ́mọ ní iṣẹ́ bá ti mú oore wá gbogbo ẹni gbogbo oore láyé oore máa bí ọ̀tá ni oore máa ṣe kí ni i máa bí ọ̀tá ni ẹni ò bá fẹ́ ọ̀tá àdúrà ti ń sọ fọ́lọ́hún ni pé kọ́lọ́hún má ṣòre fóun kóhun má ṣòríire ní sọ fọ́lọ́hún ẹ pa ọlọ́hún má jẹ́ ńlọ́ta láyé ìntò ń sọ fọ́lọ́hún ni pé kọ́lọ́hún móríire kú nú ọ̀rọ̀ ẹ ẹni ọlọ́run bá wàá forí ire sínú ọ̀rọ̀ ẹ̀ àfi ká ṣàdúrà fún. lábí tó àyè. torí pé kì í ṣe gbogbo ọlọ́run nínú ètò ọlọ́run kò sí bí ó ti rí ọlọ́run a máa na ẹnìkan dìde nù délé kankan yóò máa na ẹnìkan rónú àdúgbò yóò máa na ẹnìkan rónú ìjọ tí ó máa wá jẹ́ ìjì fún gbogbo àwọn tó kù ń bẹ̀. tí o máa jẹ́ ìdí fún gbogbo àwọn tó kù ń bẹ àmọ́ kì í ṣe gbogbo ẹni tó wà lábẹ́ ẹ̀dí ló fẹ́ kí ìdí ó kalẹ̀.
ọpọlọpọ si gbagbe pe ti ti ba ku o gbogbo won lorun ojoba igi to wa lagbole yi to ni abi ko tu to ba tu iya o je gbogbo yi la bi tu ai tanalu kullu manaka ele mi sadua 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 en wo padura ohun ogba aniyan ti e na o ta ko tin se la bi tu ai ele olo to ba mu pe kolo won gore lowo enikan olo Olorun ba gba lowo e ko ni gbogbo fun wo La bi tu ai tanalu kullu manaka Ni se gbogbo ta fe laye lele ko ibi adua lati ri ko si ni eto Olorun Ba adul mona bi tafa'uli yalqaka Awon kan ni wa to nbere lodo Olorun to da se ni ko be lo mi se ke jo se pe lani yan to da ibi to ti pade ori na ni Inna tu a Igore mi nbe lodo Olorun pe ba ti joko yi pe Olorun Shakiru lai aburo mi ni Olorun wo lo se leyi fun Olorun wo la ti e se temi na Olorun o si se ba to le muna pe tafauli ele poka awon erongba bi wa ka joko seri awon oyanju e pe tafauli ele poka ko pade eni to ni Olorun so re fun ko ba dupe ko si be Olorun latara ti e ore ti e lo si de inna du'a Ni ti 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 ti
fasimot wi wun ti o di ore fun e fasimot to ba wa dake la alaka fi sukut katagina mufalbu falibuhu wajak bal kalam mufattalu wasamtu an gair al wujum muqaddam awon ara to ma wi ni pe eleni to re bade to ba pe ola ni fun e nde to ba dake to ro be mo nko ri lodo olorun yo ju to ro pun lola kalam mufattalu arabula turi asiko dabu wa samoto anni gairi ujumi mopadamu mwa fe pari wa sodo aji sakirula turi asiko arakumullah mi fe eni ojo dununi ikaya fi hadi nabi illahi musa alayhi salatu wa salam aji sakirula ibi ikaya mu fe pari wa sodo yi ti ba wa pari wa siun eh ina manti o sele عليكم الله نيبا يا النبي موسى عليه الصلاه والسلام عليه الصلاه والسلام اراكونrin kan wa won ati yawo e to ba ni olosi ni olosi e ibi to se pari si odo won ni ashatu saratu fakiratu mukawanatu min zawjaini eh قد اخذ منهم الفاكهه ما كذبوا وسيني وبا ومولي سيني طويل ني مولي دراس بي كوتو سين كان مي لين ما با سين لو بيسي ايي وان لوري يوانون قصا وتل عيش اي اللي فوا ومر الايام وسين با لو بي وبينما كانوا متجين على فراشهم اما اللهم كابيسي اني to ba fe se nkan eni kan na ni o lo yakumullah iwo to ni kan ikun fowo dori e mu pe se un lolohun ni eh ko un lolohun be ran si e alahun ko si sinu kadara ko un re lomi si e yakumullah o si ni ko dire e mu o re to ye ko dode e alahun o si ti mu iyawo wa n so foko e leri bedi salati zawjatu zawjaka ila taw ya zawji alaysa musa nabiyallahi wa kalimallahu allah akbar onire oko mi se annabi musa se fi solo mi ran se ni se ki se annabi olohun fona la anam oni be ni annabi olohun ni fona ti la o itan le ma da la na da bo ilehi yawo wa nso fun pe alana bi aja li mo bi o ti ma so fun aja kun la na babari wa si ti o se bada me fake ya lo sodo annabi musa o si ipo bo si ba po i so me ni domo olomo ni o na te lo po mi no wa yu kallima rabbahu an ha o lo si o ni yawo le ko mo ni o lo si ko ni yawo le wo yesi alu o ayu giniyana o ni ja lo sodo annabi musa annabi musa be lohun fun wa ko ba wa be lohun kina aisha ma baki aminu murina fi ayi bi bo puta ti e lonu pe si aye wa ko ma dabi ba ti lo bo tele yi ma olohun wola idoti awon tele yi sele amen aye wa lati ni lo je o daju ta ti lo bo lo amen so ko arrajul ni ma rayu yamura oko wa wo be la kai won lo si bi to wi falamma asba usbuda oko iwo oko iwo to igba mara obirin onila gan yo kabamo ndo to ba ni mi ti o se lanfani oni na le fun e yo wo pe ta ku wi na tele o tele aha falamma asba usbuda ba ila nabiyillahi wa kalimihi alayhi afdalu salati wa salam batile ma won lo ba nabi musa wa shaka la wa so fu musa wa ta nabi musa inti se ware ayu kallima rabba o ba bolom soro ba so fu ehe fada ba musa liqa'i rabbihi ba so fu lom to ba gbe lo to ganiyun lolohun ninu anu e ninu tere ninu ike ninu asike kolohun fi ba wa lo nbe to ba gbe lo to olohun oni igbase lowo enikan ko to se ore feru kolohun ko sibe anu e wo wa fada ba musa liqa'i rabbihi wa kallamahu an hal tilka al-usra annabi musa wa lo olohun
lérí àwọn ọkọ àti ìyàwó yìí. Wọ́n wọ́n ṣe mí wọ́n là lí. Ọba tó sì ti mọ ti ń ṣẹlẹ̀ tó gbọ́ gbogbo nǹkan tẹ́lẹ̀ kí wájú kí Musa tó wí. Fàbọ́lá lọ́hùn ni Musa yá Musa. Ọlọ́run wá ń sọ fún ànẹ́bí Musa. Kúlí làwọn ìní sọ̀rọ̀ fa ògì ní. Ọlọ́run rẹ̀ Musa sọ fún wa. Ọlá bí wọ́n ti kí èmi Ọlọ́run ní Gàníyùn. Ràhúfù Ràhímù Rẹ̀sẹ́kù Fàtáhù Mẹ́ẹ̀lìkù Lèmọ́lìkì. Ọlá bí wọ́n ti kí èmi Ọlọ́run. Kò sínú àkọọ́lẹ̀ wọn pé wọ́n là láyé. Kò sínú àkọọ́lẹ̀ wọn pé wọ́n sóríire. Àmọ́ wọn Ọlá bí wọ́n ti bẹ̀ẹ́ sẹ́mi Ọlọ́run tí wọ́n sì kì mí. Sọ fa ògì ní. Èmi Ọlọ́run ó rọ̀ wọ́n lọ́rọ̀. Mi ń fa délé wa lá. Nínú ọlá mi. Nínú gbígbọ́ngbọ́n mi. Nínú oore mi. Nínú àsìkí mi. Èmi Ọlọ́run ó fún wọn lóore. Àmọ́ kò ní ju ọdún kan lọ. Fẹ̀yìndà ń kọ́ dọ́là àmọ́ àtúnlì máa ń kẹ́. Àmọ́ tọ́dún kan bá ń gbé. Ọlọ́run gbogbo òde rá tó ń kó fún wa. Ọlọ́run máa gbà lọ́wọ́ wa. Àmì rẹ̀. Ọlọ́run ní tọ́dún kan bá pé wọ́n padà sínú oṣù. Fọ́dà bàbá ń fẹ́ wọ́n bá lẹ́gàn bí ẹ̀nà lọ àfọyín sẹ́yìn bàbá ń mú. Mọ̀ sálí, jẹ́ tẹ̀lé mi, mo jíṣẹ́ yín fọ́lọ́run. Wàlákìn. Àmọ́ tọ́lọ́ wọn ọba sọ fún mi. Mo dẹ́ ti àmì ìyá ọ̀dá olùsí onírètí pé ọdún kan kò ní bẹ́ẹ̀ pé ẹni tí à ń jẹ tẹ́lẹ̀ láago mẹ́rin alásàrí tí èjẹ wọn àárọ̀ àwa ni yóò rí dẹ̀ra ọdún kan kò ní gbà á. Inú kódà inú àwọn méjèèjì dùn pé alhamdulilá ọlọ́run gbàdúrà wọn gbàgbé pé ọdún kan ò ní bẹ́ẹ̀ pé. Fẹ̀yìndàbìnrin àrùnsá kìtà tí mi ní ẹ̀ẹ́dùn ní àlẹ́mú. Ẹ wo Ọlọ́run. Ibi tí wọ́n jòkó sí tẹ́lẹ̀ tó sì ti ń ta wọ́n ibẹ̀ náà ni wọ́n wà táàánú Ọlọ́run wa lé. Wọ́n sọ́rù mi ní Akíníyà. Ẹnìkan ò wá lówó tó wọn nu gbogbo ti ń bẹ nílẹ̀ Ọlọ́run. Wọ́n bọ́dẹ̀ àti ẹ̀yà tún tẹ́tẹ̀ ká yẹ̀rù. Ìgbésí ayé wa bẹ̀rẹ̀ sí yàtọ̀. Wọ́n aṣọ fi ń yàtọ̀. Tọ́lá bá dé ìjọba kòsòrò mọ̀. Tọ́lá bá dé kòsòrò mọ̀ kò sí ẹni pamọ́ ó dàbí olúmọ̀. Ẹ Fakọ́ láti ìzọ ojá tù. Ó wá dídọ́ kan ìyàwó tó wá gbọ́gbọ́ ẹ̀. Ìyàwó túnú tàdá kẹrọ ànàná sànàná àmúlé bàtẹ́ àmì. Ọkọ̀ ti balẹ̀ díẹ̀ orí àká ìyàwó tó pé kì í ṣe gbọ́gbà lérí ọkùnrin náà wá pé. Àgbàlagbà kún mọ́ ńlá o. Ìyàwó wá pé ọkọ ẹ̀ ti wá àwé. Ìnàná. Ìbẹ̀rẹ̀ yìí ọdún kan láàfin ló. Tí bàbá pé tó bá pé ọdún kan àdéhùn Ọlọ́run ó padà ṣe. Ọkọ ní bẹ́ẹ̀ ló ti rí lóòótọ́. Fakọ́ láti làwù ìdẹ́nà kú mu mísítíìkì dámì rádẹ́lì máa rí. Ọkọ wa bè lọ́wọ́ ìyàwó dá kí la lè ṣe. Ìyàwó ní ìdẹ́ra yìí jẹ́ a máa lò. Ọmọ rẹ̀ tó sọ lẹ́yà. Obìnrin rẹ̀. Wọ́n náà sì náà wọlé ní ọmọ àrùnfà ń dáná sí. Jẹ́ a máa lò láti máa fi tọ́jú àwọn ẹrú Ọlọ́run. Ọlọ́run ló fún wa jẹ́ a fi tọ́jú àwọn ẹrú ẹ. Fẹ̀yìndà bẹ̀rẹ̀ láàmú wọ́n jìnnà ìlà fẹ́kìrì náà. Tó bá tiẹ̀ wá dìgbọ́ ọdún kan pé. Táṣẹ Ọlọ́run wá padà ṣe tó sì tún padà dé. Zakara ná súnmọ́ àwọn ọmọ ìlú. Gbogbo ayé ò ní gbà pé wà máa ṣe dáadáa. Ìsọ̀rọ̀ àdéhùn ilẹ̀ ń fẹ́ yóò tọ́ ọ. Dáadáa tá a ṣe ni wọ́n máa fi rántí wa. Wọ́n ò ní gbà pé wà bá a ṣe oore fún gbogbo ìlú. Fakọ́lá Zawudu aṣọ́bù ti ẹ̀ fọ́ à. Ìyàwó ní ọkọ tó ní wàlá eré rẹ pé. Fakọ́ mú bíbí náà ìmọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní àyà mufdarki turku musa firina. Wàjà àlùfí kulè wájú ti mílẹ̀ limanzili bàbá musa rọ̀fà àdàtọ̀rẹ́. Wàkẹ́ ní tata ohun sábọ̀ àtàbọ̀ wá bí. Wà á ṣẹ́dú ẹ̀kú mú nàbí stéèkì báàlì lè kọ́ di wàlọ́ ìṣe. Wà á ṣe ní ọ̀nà tọ̀ àmàlà ọ̀hún lè náà wà dá. Jọba ẹni a ṣe Allahakubaru. Ọwọ́ akọ ilé tó kù háyà. Ó dàbí gbogbo ààyè tá a wà yìí. Ààyè yìí wọ́n fi ṣe ọ̀nà kan. Kẹ̀lé mọ́ bitílẹ̀ náà tó. Ọwọ́ a ṣe
ona ti o wole un o je meje ona kankan won a se le ku meje sibe pe gbogbo ati to tin ba wonu ilu wa yi ti to ba tin wole ti o fi lo ko ni fo wa re ra un je ko ni fo wa re ra omi ko ni si ni fun fun ati ma wole ko si ni ti won fi se enu ona ko po ni pe ko ni si pe struggle a ma wa wa lati wole gbogbo tin ba wonu ilu wa yi ko ma je ko ma mu ti o fi jade a ni gba kankan lowo e wazallu yastagiruna ara lu ko da le to ara lu te bi n patele ti o ni ti o je nle wasa ti wole o ma je won o be mo boya ara lu ni abale to ba ti gba be wole o n je n lo ni won watamuru li ayyam wa shuhur wa wa n ba igbesi aye lo be wa musa ilu ilu won wa gba ti ma debi pe gbogbo ara aye won ife lo lu mi ba fi lo ba da ya o mi wa musa da omi inu wa n kan anabi musa ba ẹni tí ń ṣe dáadáa báyìí ṣerú wọn yìí lọlọrun wọn wá gbàdẹra lọwọ wọn. Nǹkan tó là á mọ̀ ọdún kan wá pé ọdún kan pé àdéhùn ọlọ́run fẹ́ ṣẹlẹ̀ wọn lórí wọn fẹ́ padà sínú òsì ìbàtà ọdún kan pé omi kan anabi musa omi inú kan ìrètí ìròyìn látọ̀dọ̀ wọn ìdọ́tọ̀ ọdún kan pé kò gbọ́ nǹkan kan. O tun le ko gbọ nkan kan. Fata ajaba Musa wa kallama rabbahu wa qala ya rabbi. Ngba to do su kini ti o gbọ nkan kan. Osu keti ko gbọ nkan kan. Osu keta ko gbọ nkan kan. Anabi Musa wa shema. O mo pe na wa'ada Allah. Anabi Musa mo pe adehun Olorun ni lo laise. Olorun se wa so fun nkan odun kan ni won fi lo. Odun kan ti le losu meta. Ìdẹ́ra wọn sì ń pọ̀ sí. Wọ́n kọ́lẹ̀ yá rọ́bì. Ọlọ́run wá sọ fún ànábì Musa. Kọ́ni ìṣàrọ̀ tó tàrí àmúwá ìdáhùn fàkọ́t. Ọlọ́run ní lóòótọ́ àdéhùn ọdún kan mọ báwọn ṣe. Wọ̀lẹ̀ àdéhùn fi àmì ìjẹ̀bí dín. Ọdún míì láti ti mú yìí. Ọlọ́ọ̀mí Ọlọ́run ò sì fi ọ̀dọ̀ wọn lẹ̀. Fọwọ́ dẹ́lì mọ̀lẹ́ wa kọ́lẹ̀ yá Musa. Ọlọ́run wá sọ bí fún ànábì Musa. Àbúwá bí rìzìkì. Ọlọ́run rẹ̀ Musa ìdẹ́ra ṣe kú lọ́ọ̀dẹ̀ irú àwọn eléyìí. Fàtàhàtú làwọn. Ọlá Ọlọ́run ṣe ń fi irú àwọn eléyìí lẹ̀. Fàtàhàtú làwọn bábá wáhídẹ̀n. Wáhídẹ̀n mi ni àbúwá bí rìzìkì. Ọ̀pọ̀lọ́ èmi Ọlọ́run ti pọ̀ tó. Ọ̀nà tó wọnú ìdẹ́rẹ́ èmi Ọlọ́run. Ọ̀nà tó wọnú pẹpẹ orin mi Ọlọ́run ìkan péré mu làálẹ̀ fún wọn. Fàfà tàhún sábàtà àbúwá bẹ́ẹ̀. Àwọn wa la méje lẹ̀ fẹ́rù. Yorùzakun lẹ̀ fi hà. Wọ́n la méje lẹ̀ fẹ́rù mi táwọn ẹrù mi ń jẹ tí wọ́n mú bẹ̀. Ọ̀nà kan péré mu làálẹ̀ fún wa wọ́n sì la méje lẹ̀ fáwọn ẹrù mi. Yá Musa. Ìwọ Musa. Mista Haitu mi ni wọ́n. Kí la ti wá gbọ́? Pẹ́ntì mo lànà kan fún tó sì lámìtì fẹ́rù mi. Ṣérú ẹni bẹ́ẹ̀ ni wà gbọ́lá lọ́wọ́ ẹ̀. Ayakunu abudi akira mami ni. Ìrẹ̀ Musa, o tún ti èmi Ọlọ́run kí n gbọ́lá lọ́wọ́ wọn. O tún ti èmi Ọlọ́run pé káwọn èèyàn máa wá wo pé ẹrù mi. Ayakunu abudi akira mami ni. Káyọ̀ máa wá sọ pé ẹrù mi láàánú tèmi Ọlọ́run lọ. Musa ìdẹ́ra bí wọ́n ti lò ó tí wọ́n fi jáde láyé nìyẹn. Lópin ìgbà táwọn náà bá fi ohun tí wọ́n ń ṣe fáwọn ẹrú èmi Ọlọ́run lẹ. Tó sọ bí ó ká ṣe àdá. Aláàárọ̀ kí mẹ́lẹ̀ ha sọ di. Ajagun láì. Wọ́n ṣe àdáka. Ibi tá a pariwo àṣìṣe. Rọ̀bù kẹ́lẹ́ mọ́lá jàlálá. Nítorí àsìkò. Wọ́n tún sí bí wọ́n fi hà. Mi ò tún gbọ́dọ̀ ṣe tẹ̀sí irú ẹ̀ mọ́. Irú iná kankan tó wà láàrin ìjòkó yìí gbogbo ohun tọ́lọ́run bá fi wá ṣe nú ẹbí ẹ̀jẹ̀ ká jẹ́ ìjì tí ó máa da ìdìbò àwọn tó kù lábẹ́ rẹ̀. Gbogbo àwa tá a bá sì wà lábẹ́ ìjì náà ká má lánìyàn kíjì owó kíkí owó. Ẹ kún mọ́ lọ. Tígi bá wó kò ṣàǹfààní fún wa. Tígi bá ṣubú gbogbo ẹni tó wà lábẹ́ igi náà nìyà ó jẹ. Bíkìrámì ní aláàárọ̀ gímẹ̀lẹ̀ àzọ́dé. Ìgbọ́dọ̀ máa ń dùn ọlọ́run nínú
Ama gbesi aye re pe yan ba fe ni ko ma se daada sawo yan.